Akọni mo tún dé o, akọni ọlọ́run ọmọ ọ̀dọ̀ àgbà lẹ́ni mo rí ìbà fọlọ́run ọba gbogbo èèyàn ọmọ yábì lólú ẹ̀sùn mọ́ bí kẹwàá gbórí kẹ ọ̀wọ́n bàbá ẹ̀yìn ẹ̀yìn ọmọ ìṣọ́kù yọ ọmọ gbọ̀n àyìn ẹ̀yin ọmọ yábì lólú àlè ráwọ̀ ẹ̀gẹ́ ọmọ lérí ikú pò ògùn ẹ̀ṣọ́ tí ń jà ọmọ ṣèrè ọ̀tẹ̀ tapọ́tapọ́ ẹ̀sìn ìdẹ́rù ogun bani ikọ̀ yìí tàfà bàbá yìí sì ń dẹ́rù ọ̀fà àbáyọ̀ ọmọ òṣìjú àpọ̀pìrí bàbá yìí dàgbọ́ fà sí ọ̀fun ó pọ̀ fún yọ̀yọ̀ dàgbọ́ fà álẹ̀ ìkòyí tí mo mọ̀ pógún akọni ìkòyí tí mo mọ̀ pé wèje mi ò tètè mọ̀ pé kòyí ọ̀dà ló lọ bí Olúkòyí òjò mi ò mọ̀ pé Kòyí òjò ló lọ bí Olúkòyí ọ̀wọ̀wọ̀ ìyẹn lọ́wọ́wọ́ tí wàá kéwì lẹ́wù bẹ́ẹ̀rẹ̀ wù ẹ̀wọ̀ mi bó bá jáṣọ lẹ́rẹ́ ẹ̀ máa múró mi ẹ̀ṣọ́ Kòyí ọmọ ajá mámàlà ọmọ darígí lolúkòyí ń jẹ́ ọmọ darígí dáhùnà ọmọ ìrókò bàbá gé o àwèrè bàbá ọ̀bọ àwèrè ló pọ̀ Olúkòyí ò pọ̀ pálí ọmọ pípọ́n kòkó tí yóò jẹ́ ogun arọ ní gbógun má ti dé ọmọ àti òrè ọmọ bógun bá burú wọ́n jàjà gbára mi akọni bógun ò bá tún burú mọ́ èmi àjàjà kó ẹrú wálé àjàkó ẹrú wálé ogun ti dípẹ́ ìdòye nílé Yábì lólú ọmọ ẹ̀ṣọ́ Kòyí ọmọ agbọ̀n ayùn ọmọ ogun lé níbọ̀ lẹ́yìn odò kún wájú ẹ mọ̀ pé bó bá kàn ràn kí n kúkú odò níkòyí màmá rọ́jù màmá kúkú ogun torí Kòyí kì í tẹ̀yìn gbọ́fà iwájú ni bàbá wọn fi ń gbọ́ta Ìkòyí tó bá tẹ̀yìn gbọ́fà ó dáni lójú òjò ni wọ́n ṣe Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ajá mámàlà ọmọ gbọ̀ngbọ̀n tó di mẹ́ṣin lẹ́yìn ọ̀run gbágbá tí ó jẹ́ kẹ́ṣọ́ Oníkòyí lè jókòó ẹṣin fẹ́ jẹ̀kọ́ àbámi kẹ́lẹ́kẹ́lẹ́ àbàdàkùn má mi mọ́ ẹṣin ọba tí ń jókòó tí ìfòkò jẹ́ ẹjọ́ kò yọ ọmọ agbọ̀n tí ń yàrùn ọ̀tẹ̀ ọmọ ogun bá mi nígbó mo dolúgbó ogun Kòyí bá mi lọ́nà mo dèrò ọ̀nà ogun Olúkòyí bá mi lórí òkìtì mo dolú iṣin mo mọ̀ túkálá akọni mo mọ̀ sí kákan gbẹ̀ngbẹ̀ sí àyàmọ́ èrò kúbọ̀ wánú lẹ́hùn mọ́ lápò tí ń tabíra gandan adẹ̀jọlẹ̀ ìṣọ́lẹ̀ olúgbọ́n alẹ́pọ̀ta mìíràn gọ̀dọ̀ bàbá wọn ló kó wọn lọ sójú ogun náà ló pa wọ́n fi kàdẹ́rìn ẹ̀rìndínlẹ̀ ẹ̀rìndínlóde ẹ̀rìndínlókè àtọ̀ ààrẹ yẹ méjì yóò kù mọ́ agogo dẹ́la fi wọ́n máa kú fẹ́ yẹ mu ọmọ ogun balẹ̀ wọ́n jórí o ìrà àkàlà balẹ̀ wọ́n jẹ̀dọ̀ ìtẹ́tẹ́ ò tètè dé ọlọ́ra dí ìyẹn lẹ́yìn kó tó dé ìyẹn balẹ̀ ó jẹ́ fún akọni ọmọ ogun orí àkó ilé ọmọ ogun orí àkó àkàlà tí ń bẹ lọ́rùn ó ṣe ìtẹ́tẹ́rẹ́ orí ìrókò kọ́nàkọ́nà orí ọ̀rọ̀ ni ìtẹ́tẹ́rẹ́ máa tọ́ síbà alẹ́ ẹ̀yà máa tójú dẹ́rẹ́ ríra Yábì lólú o ẹ̀ṣọ́ Kòyí ọmọ ajá mámàlà máa ń gbọ́rọ̀ ẹnu mi ogun lóde yóò Yábì lólú ọ̀rọ̀gùn àbá ọ̀rọ̀gùn ogun tó lọ ogun àjàwẹ̀yìn ló ti múlẹ̀ ṣọ̀hún mi ogun ojoojúmọ́ ti múlẹ̀ bàbá wọn sùn mí lọ ìlàlá ni ọmọ tẹ̀gbẹ́sùn ọmọ àrọ̀ ni ògbélé o àrọ̀ ni ògbélé o àrọ̀ ni ògbélé Olúkòyí ò sinmi ogun nílí lọ ó dìjọ́ tá a bá fojú kàrọ̀ ni ká tó gba bàbá ẹ̀yìn lọ́wọ́ ogun ẹ̀ṣọ́ Kòyí ọmọ ajá mámàlà Yábì lólú o
ọmọ akúfẹ́ yẹ mú ìjẹ́ ìṣọ́lá láwọn máa tẹ̀gbẹ́sùn.